òrìṣà kan gbógi nínú àwọn òkànlénírínwó irúnmalẹ̀ tó wà nílé ayé tán kópa takuntakun kí gbogbo wọn tó padà sóde ọ̀run kán tó di ẹni òrìṣà dà tá fi ń pè wọ́n lóṣà. Ògún jẹ́ alákíkanjú òòṣà ó sì jẹ́ onílànà kò sí ìgbà kan tí ó máa jẹ́ pé bí àárọ̀ kùtù tẹ́ máa sí pé ẹ bá Ògún ó máa ti lọ sẹ́nu iṣẹ́ kò dẹ̀ sí ọ̀nà tẹ́ ẹ fẹ́ là tàbí iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe tí ẹ̀ní bá ọwọ́ Ògún bẹ̀. Dísinsìnyín bí a ṣe ń wí a fẹ́ roko ni a fẹ́ yẹ̀nà ni a fẹ́ kò síṣẹ́ tá a fẹ́ ṣe tó jẹ́ pé ọwọ́ Ògún la máa bá ń bẹ̀. Pàápàá nígbà tí àwọn ọkàn lè nínú owó inú máa lẹ̀ tán fẹ́ wá sóde ìsàlú ayé. Tí wọ́n wò pé ilé ayé táwọn ń lọ yìí àwọn ní àwọn nǹkan kan táwọn fẹ́ lọ gbé ṣe nínú odù mímọ́ ọ̀ṣẹ̀ ìtura Ògún ló nílànà. Kò sí ohun tí ẹ bá fẹ́ ṣe tí ò jógun ẹ bá ń bẹ̀. Iṣẹ́ àárọ̀, iṣẹ́ ọ̀sán, iṣẹ́ alẹ́ kò sí bí ẹ ṣe máa rìn tí ẹ nìkan Ògún bẹ̀. Ohun kọ́rọ̀ àwọ̀ ẹ̀wí ládó ọ̀rùn mú kọ̀ọ̀kan kọlẹ̀ àwọ̀ eṣíko. Alákan ló ń bẹ lódò ló ń là káàgbá àyà pẹpẹ àwọn odò olúwẹ̀rí àwọn iná dí fá fún ọ̀kànlénú malẹ̀ tó ń bọ̀ ló da àjàláyé. Pàtàn délé ayé wọ́n la gbòòrò wọ́n la ọgbọ́ ọpa wọ́n la ọ̀nà tóóró tó tótu fẹ̀ ń bọ̀ wá. Bí wọ́n ṣe la gbòòrò tán la gbọ́ ọpa tán la ọ̀nà tóóró tó tótu fẹ̀ bọ̀ wá. Gbogbo àwọn irinṣẹ́ tán máa lò gbogbo nǹkan tán máa lò ọwọ́ Ògún ni nígbà ìwáṣẹ́ wọ́n là á tán fi tẹ̀dó. Ìgbà tán ṣe láyé sọ̀tún tán ṣe sùn sí wọ́n tó padà lọ gbé Elédùmarè kó sì kù. Elédùmarè sì sọ fún wọn pé ọ̀nà báyìí ni kọ́tọ̀ ọ̀nà báyìí ni kọ́tọ̀. Ìwọ́n kó nǹkan tó fẹ́ fà yọ gẹ́gẹ́ bí iṣẹ́ Ògún níbẹ̀ ni pé wọ́n ṣe lágbòòrò tán lágbọ́ ọpa tán lànà tóró tó tótu fẹ́ bọ̀ wá Ògún ló nílànà. Lága ẹjẹ́ ọgọ́ yé o yé yé kò má kẹ̀bẹ̀ o. Ajá àkòdò mi náà gbọnú. Bẹ́ẹ̀ ni o bàbá. Ìjà yé máa gbọ́n ẹ lọ. Aṣẹ. Ẹ wọ́n kọjá ọmọdé máa wúrọ̀ agbó. Bẹ́ẹ̀ ni. Ẹ̀bẹ́ ni ìjà. Ìjà ti aṣẹ. Ẹ náà gbá lọ́hùn. Aṣẹ. Kókó wọ́nù bọ̀ àpọ̀tẹ̀ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ajá bá ń gbé. Aṣẹ. Èrè àbá ń gbé. Aṣẹ. Odù mọ̀ ni mọ kọjọ máa là. Bẹ́ẹ̀ ni. Lórí màá là màá lábàá ìwúrọ̀ ọjọ́ ké. Báwo àbàbà. Màá láti ṣòwò. Màá láti ṣọmọ. Aṣẹ. Màá láti àlàáfíà. Aṣẹ. Màá láti dédéré. Aṣẹ. Ọjọ́ gbàrà wọlé jọ́nà mẹ́fì. Ògún awere owó akitipa malẹ̀ onílé kángu òde ọ̀run olómi ń lé fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ ń lé fi mọ̀ kí mọ̀ bora àwọn yìí òrìṣà tí ń bura ẹ̀ṣán wọ̀nyìn. Eyé eyé wí o ẹgbàrágbà eyé eyé wí o yéyé ẹgbàrágbà o. Ọgbọ̀n ọ̀gbọ̀n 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 ọ̀gbọ
Ogun ma n gba emu a ma n fun ni obi a ma n fun lakokadiye a ma n fun ni epo a ma n fun ni esunsu a de ma n fun ni aja ma n gboti igbin ori nkan ti igbin ma n je ni e ile alawo dudu gbogbo awon kan le nirun owo nu ma le yi ni won te wa ti won si se won ni gbagbe to je pe o si wa di sisin yi ni awon nkan ti won se sile ti a ba to ni ona won leyin ti won lo ti a ba si fe pe igbese bayi lo sa bayi ti a fe ko ba wa gbe ti a ba to ti a pe yo si da lo ninu odu mimo ejogbe yen so wi pe igbo gan oke gan ade afogun oni jan wole omo ara kaka mogun nigba to n to gbogba arun le ta omo en tara kaka lai le nde oni ko rubo kon si tutu ki ajinde ara ba le ma je ka jinde ara ba le ma je kon ma le sojojo kon ma ba asa re iwin ihe iken na fi rubo papata ma lagbede nlo yen eko epo won rubo arada ko si are mo won ni ogun aroye o lohun se bo lowo igbo gan ohun se bo lowo oke gan o lara won mo ohun da ara won mo ohun ye keke ndere inu ijogbe ni fati so eli ogun da iwori yen so pe ogun da won lapo iwori won lofa korokoko yena ko je yepe ile ade afogun ogun lo sogun afo yarun akala won ni o kara nle ebo ni ko se ogunubo o se tutu o lo sogun yen alaki kan julogun jagun jagokunrin takuntakun ni ko si ise to le tabi nkan ta ba ni eleyi o ke soro iba lo se ma de petele ogun duro o lo sogun o jagun o segun ogun segun tan o keru o keru o kere n pada bo nile ka ti so fogun tele pe ogun to n lo yi se wa le lo o lo wa lo gbogbo to ba ri wa le farada o lo wa farada gba to wa n lo lona o foruku da fun nilo owowo won mu iya ogun sile won ni o raja lo won pe ko sanwo a le so fogun pe gbogbo wosi to ba ti ri lona o a ja o lo gba to wa segun to jagun to segun to wa n pada bo nle wa gba ya e lowo awon ton mu ya e sile o to ko won leru nilu yen
nbonde bogun se di ajagun segun ni ogun dawo lo so do Awọn alaimọ kan mọ kan won ni mo kun ba gba le gbodo awọn